Yorùbá. Mi mọ nǹkan tí a fẹ́ fi ti ọmọ Ibrahim Chatta yìí wé. Nínú gbogbo iṣẹ́ tí mo ti ń wò, tí wọ́n bá sọ pé èèyàn professional, èèyàn dáa tán, ọmọ Ibrahim Chatta yìí káì ọ̀tọ̀ lẹ́bù. Bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ ni mo kọ́ ọ. Ọ̀tọ̀ ni pé àbí mi bá a ni. Ọ̀tọ̀ ni wípé Ọlọ́run tilẹ̀tilẹ̀ ó fi iṣẹ́ yẹn rán. Tẹ́ ẹ bá wọnú iṣẹ́ tí a pè ní àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀ yìí, káì Ibrahim Chatta ó ṣe kíni? Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó pẹ́ tí mo ti máa ń wo iṣẹ́ Ibrahim, but eléyìí tí mo tún wò yìí débẹ̀ confam ni. Abínibí ó yàtọ̀ sí abínitì. Àti ẹ̀ tún gbọ́ nípa iṣẹ́ tí ó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀, ilé iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. Àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Àmọ̀ràn lèmi ní o, bóyá ká padà lé náà. Èyí náà yí mata. Ọkọ̀ wá lónìí ọkọ̀ kú. Èèwọ̀! Òní máa pa, ọ̀la máa pa, ẹnu lẹ́sẹ̀ fi pàkúrò ojú ọ̀nà. Bẹ̀tí kábíyèsí ló fi ìlú ó ṣe jẹ́. Sàfàrà ó yà fúra nígbà. Àti òun ìbá yìí lọ. Sàjẹni o. Àjẹni. Bàbá rẹ̀ Ògúndélé lọ́nà. Àjàǹkóró. Bàbá rẹ̀ Ògúndélé. Mo lówó, mo lóògùn, mo láṣọ òbóra. Bẹ́ẹ̀ni. Kódà kíní tí ń bẹ́ǹdì mi ó tó tẹ̀sí. Tí bá tó ń gbọ̀nsẹ̀ lọ́wọ́, ètò ọmọ ọjọ́ yìí. Orí àgbàlagbà lẹ́yìn. Tẹ́wádé fìlà bí ẹni ọgbọ̀gbé ayé. Ẹ sọ fún àwọn ọmọ sunkún mọ́. Ẹ wo ìmọ̀kùmọ̀ lẹ́yìn kíní wọ̀n wọ̀nyí. Wọ́n sì sọ fọlúdà kó fi yín mọ nǹkan mi. Tú ara rẹ kí n má bàa rún àrà kó là láyà o. Irọ́ ló pa. Sọgbọ́n pa bàtà pa jẹ́wọ́jẹ́wọ́ sí ẹ̀. Ajagun bógun lè sọ lórí ogun. Èèyàn tó jagun bọ̀ wálé náà ń pè lórí ogun. Alákẹ́lu ni mí bàbá wọ̀rà túká mọ̀ ṣètò.